Àkẹ́jí nígbà kí ni mo sọ kí ni Yakubu sọ kí ni Ádámù sọ fún mi. Ó sọ pé kí ni? Ó sọ pé kí ni? Ó sọ pé lọ́ọ̀lẹ̀ mẹ́ta. Ṣé wọ́n sọ pé lọ́ọ̀ fàgbàlagbà? Kí lè kọ́ sọ fún màmá? Nígbà? Pé kí ni? Ṣé ẹ mọ ohun tó ṣẹlẹ̀? Kò ní jẹun. Bẹ́ẹ̀ ni torí ó ti fún mi kò ní jẹun. Mo ní èmi nígbà gbogbo yín. Wojú rẹ̀. Ngbọ́. Kábìlù gẹ́ sọ wípé. Ṣé wọ́n lọ sí ó ti ní ọmọ bínú? Ìwà tó wù ní kò dáa. Adam sọ bẹ́ẹ̀. Ìwà tó wù ní kí n bá jà. Adam ngbọ́ kí ló sọ pé ìwà tí Kánú mú kí ló. Ọlọ́run sẹ́ni méjì sí gẹ́sẹ̀. Ọlọ́run sẹ́ni méjì sí gbọ́ ohun tí kìíní ṣe fún. Ó ní màmá ó ní ẹ sẹ́ndì mẹ́sẹ̀jì sí dádì àwọn wípé Kámílù ó ti bu yóò ní ẹ̀ ẹ̀ṣẹ̀ ya gbogbo wa. Mo sì ní sẹ́mi lèmi ẹ̀ṣẹ̀ ya gbogbo tí wọ́n wọ̀. Ẹ̀ṣẹ̀ ya gbogbo yìí. Ìṣọ́kà. No. Dáhùn ní sèé. Nbọ̀ ìyá rẹ̀ wà Kamil. Ìyá rẹ̀ mẹ́ Poland. No.